wọ́n fẹ̀sùn àgbèrè irọ́ pípa ìlọ́nilọ́wọ́gbà kan Àgbàlá Gabriel kódà wọ́n ní ọmọ ìjọ rẹ̀ kan bíbejì fún un àmọ́ Àgbàlá ní irọ́ ni wọ́n pa mọ́ òun. Ìròyìn tó ń tàn lórí ẹ̀rọ ayélujára lákòókò yìí ni pé Káyọ̀dé Àmúsàn tí gbogbo èèyàn mọ̀ sí Àgbàlá Gabriel jẹ́ ẹni tó ń lọ́ni lọ́wọ́ gbà onírọ́ alágbèrè kódà wọ́n ní gbogbo àánú tó ń ṣe lórí ẹ̀rọ ayélujára rẹ̀ wọ́n ló kàn fi ń pawó sápò ara rẹ̀ ni. Arábìnrin kan Mọ́rẹ́níkejì ló fi ẹ̀sùn kan Àgbàlá Gabriel ó ní àwọn gbé ìyá òun lọ sọ́dọ̀ rẹ̀ ó ló fi ìyá àwọn pawó ni ó ní ó ṣètọ́jú gẹ́gẹ́ bí àdéhùn tó ṣe nínú àrọ̀ eléèdó náà sọ. Ìkan lára gbajúgbajà eré orí ìtàgé Dáramọ́lá Folúkẹ́ ó ní lóòótọ́ ni òun kópa níbi bí wọ́n ṣe fẹ́ tọ́jú ìyá òun ṣùgbọ́n nígbà tí wọ́n gbé dọ́dọ̀ Àgbàlá Gabriel lòun jáwọ́ ó ní gbogbo àdéhùn tó ṣe kò padà múṣẹ o. Ibi tọ́rọ̀ tí ń já rìnrìn ńlẹ̀ bẹ́ẹ̀ ni arábìnrin kan tó gbajúmọ̀ lórí ẹ̀rọ TikTok ìyẹn Princess Adéyínká ló bá nàka àlébù sí Àgbàlá Gabriel ó ní kódà ibi tágbèrè rẹ̀ dé ó fún ọmọ ìjọ rẹ̀ kan lóyún tó pe orúkọ arábìnrin náà ní Bólú ó ní ìbejì ó ní Bólú bí fún Àgbàlá Gabriel ó láti ìbejì àti Bólú àwọn ò mọbi tí Àgbàlá Gabriel kó wọn sí títí di àkókò yìí làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní kọhà tí wọ́n sì ń béèrè oríṣiríṣi ìbéèrè lọ́wọ́ Àgbàlá Gabriel pé ṣé lóòótọ́ ni kódà àwọn tó fi ẹ̀sùn kàn ní gbogbo ìrànlọ́wọ́ tó ń ṣe fáwọn aláìní wọ́n ní irọ́ lásán ni wọ́n ló kàn fi ọ̀nà náà láti pawó sápò ara rẹ̀ ni wọ́n ní gbogbo owó tó ń rí òun kọ́ ló ń kó fún àwọn tó nílò rẹ̀ wọ́n ní òun gan ń fi owó ọ̀hún ó fi ń sararin di lásán ni. Àmọ́ nígbà táwọn akọ̀ròyìn kàn sí Àgbàlá Gabriel ó ní irọ́ ni wọ́n pa mọ́ òun o ó ní wọ́n kàn fẹ́ tapo sáṣọ àlọ́ òní gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run ọlọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ ó ní gbogbo ẹ̀sùn tó fi kàn òun pátápátá ó ní kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ̀yin ará ilé kí lèrò tiyín lórí ẹ̀sùn tí wọ́n fi kan Àgbàlá Gabriel ǹjẹ́ yín ti gba ìrànlọ́wọ́ rẹ̀ rí àbẹ́yìn tiẹ̀ ti ní èrò míì nípa Àgbàlá Gabriel ẹ fi àríwísí yín sábẹ́ ìròyìn yìí ẹ mọ́ gbàgbé láti subscribe sójú òpó wa ní YouTube ẹ tẹ̀lé wa lórí Facebook ẹ tẹ̀lé wa lórí TikTok ẹ ṣé púpọ̀ tẹ́ ń darapọ̀ mọ́ wa.